bí kan bá jí wọn á mọlé, bí àwọn èèrà bá jí wọn á màgìyàn, àmọ̀kàn lọ́mọdé mọṣú lóko, bólógìní bá gàjà ojú atólé ojú atóko. Bí ẹ ṣe ń lọ nínú oṣù ẹ̀rànà yìí, gbogbo igi tí elégbèje yín bá fọwọ́ bà dídún ní dún, gbogbo bí ẹ bá ṣe ń lù nínú oṣù yìí ni ó máa dún fún yín. Òjòjò kì í ṣowó kó má nájà, kókókó lárọ́ tá lè àìsàn ní filé yín ṣe bẹ bùgbé. Ṣẹ̀kẹ̀rẹ̀ ò kì í ròde ìbànújẹ́ ò ní jẹ́ tiyín tẹbí tará tọmọ. Gbogbo agbára tí àgbàrá bá ní fi ran odò lọ́wọ́. Gbogbo ẹni tí Elédùà ti pèsè sílẹ̀ láti ràn ọ́ lọ́wọ́ nínú oṣù yìí ni ó wá orí wọn ó sì ràn ọ́ lọ́wọ́. Bí ìlú gángan bá wọ̀lú, tẹrú tọmọ ní jo. Gbogbo bí tí o bá ti dé, gbogbo èèyàn ni ó máa fẹ́ràn rẹ, wọn ó sì máa ràn ọ́ lọ́wọ́. Ó ní nínú oṣù yìí, oṣù ayọ̀ ni ó jẹ́ fún gbogbo wa láṣẹ Èdùmàrè. A ní rùkú wọlé, a sì ní rùkú jáde, a ní fẹnikẹ́ni ṣàwátì nínú oṣù yìí àti lọ́jọ́ gbogbo.